Do you have problem with your teeth? If you have problem with your teeth, don't remove your teeth. Don't allow them to remove your teeth. You can treat it by yourself. You can treat your teeth by yourself. Don't remove your teeth. If you are new to this channel, please don't forget to subscribe. Help me share this program. Drop your comments and like it. God bless you. Make sure you turn your notification bell. Whenever I upload to this channel, you will be the first person to see my program. You will see a lot of videos that can help you for spiritual tips. What I would like to share with you people today is how to treat teeth that have problem. What we are going to use, Yoruba call one root egbo ata. You know pepper. Pepper. The root of pepper. Yoruba call that one egbo. The root, Yoruba call root egbo. Go and look for egbo ata and black pepper root. Black pepper root. Yoruba call that one black pepper iyere. Go and look for black pepper root and white alum. Rinse the pepper root, rinse it, and the black pepper root, rinse it very well. Cut it into pieces. Look for one container. Pack all these roots inside one container with white alum. Look for lime juice. Pour the lime oil juice, pour it inside this container. After 3 days, take it. Ẹ káàbọ̀ nílé lóko ní ẹ̀yìn odi níbikíbi tí ọwọ́jà ètò yìí bá fẹ́ dé. Mo kì í tẹ̀sán, mo kì í ti ológun tológun. Ìmọ̀mọ́ yín náà ni Dr. Hafiz Abolade, ọmọ bàbá Arámidé nínú Ìníṣà Òyèmọ̀jẹ̀, ọmọ akíóbi ó rajó, ọmọ àfihàn ìjẹ̀kọ́ gbóná. Mo kì í pé ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́. Ojú tí ẹ fi ń wò mí ojú náà ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ mi etí náà ní dì. Ìbànújẹ́ ó kéré ó tóbi, kò ní wọlé tọ̀ wá, bẹ́ẹ̀ ni porogodo ayé kò ní lù fún gbogbo wa jó. Ẹ bá mi ṣàmì. Mo dúpẹ́ lọ́wọ́ yín tí ẹ ti subscribe sórí ìkànnì yìí. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Àbùdíntolókun, àbùdíntolọ́sà. Ẹ ní owó tí o. Ẹ̀yin tẹ́ wọ́n ń fún mi ní ẹ̀bùn ní ọlọ́kan òjọ̀kan. Ẹ̀yin tí Ọlọ́run mọ̀ tí ẹ ń fún mi ní owó. Àpò sásámúra ìgbẹ́, àpò yín ò ní gbẹ ní mọ̀dàmú. Ẹ̀yin tẹ́ ń fún mi ní data, ẹ ṣé. Ọwọ́ yóò ní kan ìsàlẹ̀ àpò. Ẹ̀yin tẹ́ ń fún mi ní ìmọ̀ràn, àgbà ò ní tán lórílẹ̀ o. Gbogbo wa pátápátá à ní dààmú. Gbogbo wa pátápátá à rọ́wọ́ tì bàpò. À ní ráwọn owó. Àtẹ̀yin tẹ́ ti subscribe tí ẹ ń wò mí. Gbogbo wa pátápátá aburú ò ní ṣẹlẹ̀ sí wa. Ẹ dákun mo bẹ̀ yín tẹ́ ti subscribe. Ẹ bá mi subscribe, mo bẹ̀ yín. Ẹ bá mi share program yìí. Ẹ bá mi like, kí ẹ comment. Eléyìí tí mo mú wá fún lónìí, báwo la ṣe lè tọ́jú akokoro eyín tó máa ń da eyín láàmú. Ẹni tó bá ní ìpèníjà kòkòrò yìí, ẹ má jẹ́ ká yọ eyín yẹn dànù. Bí tá bá yọ, kòkòrò tó wà ńbẹ̀ yóò tún bọ́ síbòmíì. Tá bá ní sọ ṣe ẹ́ rí, èmi tí mo ń bá yín sọ̀rọ̀ yìí, ó ti ṣe mí rí. Ẹ rí i pé gbogbo eyín ẹnu mi ó pé kò sí eyín kankan tí mo yọ. Níbi 20 ọdún sẹ́yìn tí nǹkan yìí ń dà mí láàmú, gbogbo eyín tẹ́ ń wò yìí ó ní ihò. Gbogbo èrìgì yẹn, kòkòrò yẹn ti jẹ gbogbo èrìgì. Tó jẹ́ pé mi ò gbọdọ̀ jẹ ẹran. Wàhálà dé. Kí wá ni mo lò nígbà náà lọ́hùn? Ní tí mo lò náà lélẹ́yìí. Torí ẹni tí olólùfẹ́ mi ẹ̀yin olólùfẹ́ mi, àwọn kan béèrè oògùn akokoro. Bẹ́ẹ̀ ló jẹ́ kí n wá síta láti wá ṣàlàyé bí a ṣe lè tọ́jú eyín wa. Ẹ bá mi lọ wá egbò ata. Ata tá à ń jẹ yẹn ni o. Egbò ata àti egbò ìyèré. Egbò ata àti egbò ìyèré. Ẹ bá mi gé, ẹ kó sínú òkè. Ẹ bá mi wá álọ̀mù funfun, ẹ kó sínú ẹ̀. Ó yẹ ẹ bá mi lẹ́tí wá.
ẹ ti wá ẹ dákun gbàgbé láti bá mi subscribe ẹ bá mi share program yìí kó lè jẹ́ àǹfààní fún ẹlòmíì. Ẹ ti wá egbò ata àti egbò yèrè ẹ ti kó sínú òkè ẹ ti fálọ̀mù sí ẹ bá mi wá omi ọsàn wẹ́wẹ́ tá a mọ̀ sí omi òroǹbó ó yẹ ẹ dà sí i. Báwo la ṣe máa lò ó? Báwo la ṣe máa lò ó? Tó bá ti pé ẹ jẹ́ ká dé lẹ́yìn ọjọ́ kẹta ó ti bẹ̀rẹ̀ lílò nìyẹn o. Báwo la ṣe máa lò ó? Ó yẹ ẹ bu omi yìí ẹ bù sínú kọ́ọ̀pù kan bí àpẹẹrẹ ẹ bù sínú kọ́ọ̀pù kan bá ti wá bù sínú kọ́ọ̀pù a ní gbé mi o bá ṣe máa lò ó nìyí. A máa jẹ́ kó tó bíi 5 minutes àbí 10 minutes ní ẹnu wa a ní gbé mi o a ní gbé mi o. Ẹ jẹ́ ká máa ṣe ní time to time ní gbogbo ìgbà òun ni kí a máa ṣe pẹ̀lú ògo Ọlọ́run akokoro yọ̀rọ̀ yìí yóò fi wá sílẹ̀. If you want to use it, don't drink this agbo, please don't drink it. Just do it like this. Like 10 minutes or 5 minutes. Do it time to time. Do it time to time. That is it. If you want to call me, you can call me on this number 08039336675 or 08087533584. Thanks for watching. My name is Dr. Aviz Abolade. Don't forget to subscribe. Bye.